nítorí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi káàkiri àgbáńláyé ibi tí a ti ń gbọ́ ìkànnì yìí. Orúkọ tèmi a máa jẹ́ Adégòkè Àkànní, mo sì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ òǹpìtàn. Mo fẹ́ láti sọ díẹ̀ fún wa nínú ìtàn Yàyà Aládìkún. Wọ́n ń sọrí adé mo dìwọ̀ lọ́rùn ẹ̀yìn, Aládìkún mo dìwọ̀ lọ́rùn ẹ̀yìn, èmi ọmọ mọ́ bí àlọ́ ọmọ, Aládìkún mo dìwọ̀ lọ́rùn ẹ̀yìn, èmi ọmọ mọ́ bí àlọ́ ọmọ, Aládìkún mo dìwọ̀ lọ́rùn rẹ. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ìlú ló wà lẹ́bàá Ọ̀yọ́ àtijọ́ tí àṣà Yorùbá kò sábà sọ nípa rẹ̀ mọ́? Lára àwọn ìlú díẹ̀ lápá gúúsù òkè ọya agbègbè náà, àwọn ni Ọ̀gbọ̀rọ̀, ìlú Aládìkún, Ìrẹsà, Igbọ́n, Ìjẹ̀rù, Ìgànná, Ìwéré, Àsìá, Ìdẹ́sẹ̀, Ẹdẹ àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nínú ìtàn ìṣẹ̀dálẹ̀ àwọn mìíràn nínú wọn sọ pé àti Ilé Ifẹ̀ ni wọ́n ti wá. Nígbà tí a sì dá àwọn mìíràn sílẹ̀ nípasẹ̀ ẹnìkan láti Ọ̀yọ́ tàbí àwọn ìlú tí ó dìde lẹ́yìn tí Ọ̀yọ́ ilé ti tú. A lè rí àkọsílẹ̀ yìí nínú ìwé tí a ti ọwọ́ ẹni ọ̀wọ̀ Rev. Samuel Johnson kọ ní ọdún 1921 tí ó pe àkọlé rẹ̀ ní History of the Yorùbás, àti èyí tí a ti ọwọ́ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kọ ní ọdún 2010 tí a pe àkọlé rẹ̀ ní History of the Yoruba People. Yàyà Aládìkún jẹ́ ọba aládé láti ìṣẹ̀ǹbáyé ní ìlú Aládìkún, ìyẹn lẹ́bàá Ọ̀yọ́ ilé. Ọ̀nà mẹ́ta ló tẹ̀dó sí kí ó tó dé ìlú Elégbò lẹ́bàá Àgọ́ Ọ̀já. Láti igbó Aládìkún Talódan lẹ́bàá Ọ̀yọ́ ilé, ó wá sí igbó Òrìṣà. Láti igbó Òrìṣà, ó wá sí ìlú tí a ń pè ní Gbẹ̀dẹ̀. Lẹ́yìn èyí ni ó wá sí ìlú Elégbò lẹ́bàá Àgọ́ Ọ̀yọ́, níbi tí Àtìbà, ọba tí ó dá Ọ̀yọ́ tòní sílẹ̀ ní ọdún 1837 tí ó ti wá bá. Ó wá bá Aládìkún ní ọdún 1792 ní agbègbè yìí, ìyẹn 330 ọdún ó lé ọgbọ̀n, 330 years ago. Lẹ́yìn tí Ọ̀yọ́ ilé ti tú, tí a ké sí Àtìbà láti wá jẹ ọba, láti wá sórí àpèrè bàbá rẹ̀ sí Ọ̀yọ́ ilé, Àtìbà ò fẹ́, torí ìlú ìyá rẹ̀ ní Akétàn ló wà tó ń gbé ní ibi tí a pè ní Ọ̀yọ́ Èpò. Ọ̀yọ́ Èpò jẹ́ ọ̀kan lára àwọn agbègbè mẹ́rin tí Ọ̀yọ́ ilé àbí Old Ọ̀yọ́ Empire tí ó wà lára wọn. Níbẹ̀ ni Àtìbà tó ti wà lájọ tó ti pẹ́ nílùú ìyá rẹ̀ yìí. Aláàfin Àtìbà ò gbàgbé àjọṣepọ̀ tó wà láàrin Yàyà Aládìkún àti àwọn baba ńlá rẹ̀ ní Ọ̀yọ́ ilé gẹ́gẹ́ bí ọ̀rẹ́, tí ó sì gbà fún àwọn Aláàfin gẹ́gẹ́ bí ọba ńlá ní ilẹ̀ Yorùbá, tí Aládìkún sì jẹ́ ọ̀rẹ́ àti alájọṣe tí àjọṣe wọn dán mọ́rán láti Ọ̀yọ́ ilé. Eléyìí ló mú kí Àtìbà kó mú Aládìkún gẹ́gẹ́ bí alájọṣepọ̀ tí àjọṣepọ̀ wọn dán mọ́rán gẹ́gẹ́ bí ti àwọn bàbá rẹ̀ ní Ọ̀yọ́ ilé. Kí ó tó di pé wọ́n kó gbogbo ohun tí wọ́n fi ṣe ìwúyè fún Àtìbà wá láti Ọ̀yọ́ ilé, nígbà tó ti gbà pé ní agbègbè Ọ̀yọ́ Èpò lòun ó tẹ Ọ̀yọ́ mìíràn tó sí ọdún 1837. Adé Aládìkún òun ni wọ́n gbà fún ọba Àtìbà láti dé láti fi jọba ní ìlú Ọ̀yọ́ tuntun yìí. Àwọn ìlú yòókù tí ọba Àtìbà kó papọ̀ tí ó di Ọ̀yọ́ tuntun lónìí ní ìlú Akétàn, Ìdódẹ, Òjòǹgbòdú, Àgbọ́, Agódóńgbó, Jàbàtá, Kéèsẹ́ní, Ìsẹ̀kẹ̀, Ajágbá, Àgọ́ Ọ̀já, Awẹ́, Akínmọ̀ránì, Ilẹ̀ Ọ̀rá, Àjàǹgbàtì àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
alábàjọ tí àwọn Yorùbá fi ń sọ ní ìlú Ọ̀yọ́ pé aáyán tamọjọ ìkàndù tamọjọ la fi dá ilẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló tún wá pẹ̀lú láti Ọ̀yọ́ ilé láti wá darapọ̀ mọ́ ọba Àtìbà ní Ọ̀yọ́ tòní. Àti Àtìbà sì fún Ìyáyè Aládìkún láṣẹ láti yan ààyè. Eléyìí ni ó mú orúkọ Ìyáyè wá, torí pé Aládìkún ni ó ń jẹ́ láti àtẹ̀yìnwá. Ṣùgbọ́n ẹni tí ń yan ààyè gẹ́gẹ́ bí ọba Àtìbà ṣe yàn án pé kó máa yan ààyè fún àwọn èèyàn ní agbègbè ibòmíràn tí ó dá sílẹ̀. Nítorí pé Àtìbà jẹ́ ọba ọlọ́gbọ́n púpọ̀ púpọ̀, ó sì fi ọgbọ́n àti ìmọ̀ rẹ̀ dá ìlú Ọ̀yọ́ tòní sílẹ̀. Gẹ́gẹ́ bí Ọ̀yọ́ ilé ti wà, bẹ́ẹ̀ náà ni Ọ̀yọ́ tuntun tòní wà. Gbogbo agbègbè àti àkóso tó wà níbẹ̀ àti gbogbo orúkọ gbogbo bí àwọn olóyìnbó tí wọ́n sọ pé replication. Ọba Àtìbà replicate gbogbo ohun tó wà ní Ọ̀yọ́ ilé ní Ọ̀yọ́ tuntun lónìí ni. Bí a ṣe ní ààfin ọba ní Ọ̀yọ́ ilé, a ní ààfin Aláàfin lọ́yọ́ ń bí, tá a sì ní ọjà ọba ìyẹn ọjà Akẹ̀sán ní Ọ̀yọ́ ilé. Bẹ́ẹ̀ náà ló dá sílẹ̀ ní Ọ̀yọ́ tuntun tí a wà yìí. Ìlú Kòso gbẹ̀yìn tí bí kìlómítà 20 sí ààfin ní Ọ̀yọ́ ilé. Bẹ́ẹ̀ náà ló wà lọ ní Ọ̀yọ́ tí a wà lónìí. Bẹ́ẹ̀ náà ni gbogbo agbègbè gbogbo ìyẹn quarters bíi Baṣọ̀run tí àwọn àdúgbò mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó sì wà ní Ọ̀yọ́ ilé. Bẹ́ẹ̀ ni Àtìbà dá sílẹ̀ gẹ́gẹ́ bí ọba ọlọ́gbọ́n. Ní ìlú Kòso ẹ̀wẹ̀ ni ọba Àtìbà fi Ìyáyè Aládìkún sọrí, ó sì fi ṣe olórí gbogbo àwọn èèyàn rẹ̀ tó wà níbẹ̀. Àwọn mìíràn tí Àtìbà ń kó sòdí ní ìlú Kòso ni Àjàgbọ́nràn, Aláàsùn, Alápinni, Ẹ̀kẹrin àti ẹni tí kì í tiẹ̀ sára wọn rárá ó ní Mọ́gbà láti máa pabì fún Ṣàngó. Nípa bẹ́ẹ̀ eléyìí ò tiẹ̀ fa ariwo rárá, nítorí oríṣiríṣi ariwo tó ń lọ pé Mọ́gbà torí pé ó jẹ́ apabì Ṣàngó. A sì máa ṣe ọdún Ṣàngó pẹ̀lú Aláàfin ọdọọdún. Kì í ṣe Mọ́gbà ni a gbé Ṣàngó bíbọ lé lọ́wọ́ ní ìlú Kòso bí kò ṣe Ìyáyè Aládìkún. Mọ́gbà tilẹ̀ jẹ́ abọrẹ̀ àbí aṣọ́bí Ṣàngó ni. Nípa èyí kò yẹ kó sí awuyewuye tàbí dàrúdàpọ̀ kankan ní ìlú Kòso. Láti fi ìdí ohun tí a sọ yìí mọ́lẹ̀, ó wà nínú ìwé òfin ti Chieftaincy Law ti ọdún 1957 tí a gbé kalẹ̀ nípasẹ̀ Old Western Region, tí àkọsílẹ̀ rẹ̀ sì wà pérépéré níbẹ̀ nípa àkóso ìlú Kòso. Ẹ̀wẹ̀, nípa àti gbé adé fún ọba tí yóò bá jẹ gẹ́gẹ́ bí Aláàfin, Ìyáyè Aládìkún ni ó ní àṣẹ gẹ́gẹ́ bí a ti fi kalẹ̀ látìgbà tí Àtìbà ti ń jọba lọ́yọ́ ní Ọ̀yọ́ tuntun tí a wà lónìí. Ìyáyè tí ó sì ṣe eléyìí nígbà tí ọba wa Lámídì Ọláyíwọlá Aláàfin kẹta tí ó papòdà, tí ó jẹ ní ọdún 14 January 1971. Olóyè Ìyáyè Adéjùmọ̀ ni ó ṣe ìkan orò tó sì gbé adé lé Aláàfin tó papòdà lórí. Ọ̀yọ́ ò ní bàjẹ́, Ọ̀yọ́ ò ní dàrú, ìlú Kòso gan kò ní bàjẹ́. Ọlọ́run yóò sì yan Aláàfin rere, Aláàfin ọba mìíràn fún wa. Ire o. Ọkọ mi ọmọ orí adé, ládé Aláàfin ọ̀ládé, adé Aládìkún la gbà f'Aláàfin tí fi ń jọba. Ọkọ mi ọmọ èdè àdínkù ẹrú ẹ̀ lájọ̀, ẹrú ẹ̀ ń jó ẹrú ẹ̀ ń wòran. Olúwa mi ọmọ ìwé ìlú Èkìtì jẹgbẹlẹ ní so, òwú sokókó ṣàlàbá, ó sokókó bàbá rin, ó sọ bọ̀nbọ̀n bàbá fìlà. Ọmọ ládé Aláàfin ọ̀ládé, adé Aládìkún la gbà f'Aláàfin tí fi ń jọba. Ẹ̀yin lọ́mọ alódò lẹ́kùlé, ọmọ alómi ń gbangboko, ọ̀bùn tí ò lè wẹ̀ ó sì mọ bùbọ́jú. Ọkọ mi ọmọ aládé orí, ọmọ agbádé orí ru gẹ́gẹ́. Olúwa mi. Ọkọ mi àgbà tòkòtò ọ̀yẹ́ mi ènìyàn tí ọba fún lọ́rùn àsùn lọ́wọ́ máa ń tí lohun ẹni mọ́nilá. Ọkọ mi ọmọ agúnbẹ̀lẹ̀ ìbágún tán
kọ̀ǹkọ̀ ń bẹ́ẹ̀ lè ọba kan ọ̀pọ̀lọ́ lọ́ba kan lẹ́gbẹ̀ẹ́ ìdí ọmọ bẹ́ńtẹ́ lójú omi ládé aláàfin ọ̀ládé tani ọmọ àpájẹ́ aládìkún làgbà fáláàfin ẹjẹ́ àwádé ìlẹ̀kẹ̀ káwádé ṣẹ̀jì pẹ̀lú àwádé ṣẹ̀ṣẹ̀ ẹ̀fún olépo ńlé ojẹ́lá ń funfun olé nílé oṣùn lẹ́ẹ̀kan oṣùn ràkàdínà lọ́nà àwẹ̀ tani ó borí eríwẹ̀ kò ṣèrí lójú àkùkọ àdínkùn tẹ́ẹ̀rí ò lè bà gbogbo nílẹ̀ gbápá àtàrí ara mọ̀lẹ́dìdì mọ̀ ní ṣẹ̀jì. àti ṣe bí Ọ̀yọ́ là ń rí Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. ọ̀gá mi mọ̀jà àjọgàjọ ọ̀rọ̀ náà. ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fún àwọn aráàlú. kí ló dé bá àjẹ́ kí ló ká gọ́ọ̀mù tó máa fọ́ ọ́n sàn.